You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ìyá wa, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Mo kí wa nílé lóko lẹ́yìn odi. Akúkú dá fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èyí tó ti dá ọ̀tún ní wá bàjẹ́. Èyí táwa ń wojú Ọlọ́run ọba fún, Ọlọ́run á ṣe fún gbogbo wa. Pẹ̀lú ìrọ̀rùn ló máa ṣe. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá mi fi comment sílẹ̀ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ju like náà, tẹ́ máa ń bá mi tẹ like. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan. A ní ṣì wí, ẹ̀yin náà ní ṣì wá gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá nation no going back. Kí ló mú wa wọnú ìrìn àjò yìí? Gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ, gbogbo wa la mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Èyí tá fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní, a mú ti àwọn ìgbèríko orílẹ̀-èdè míì. Àwa mú wọ tilẹ̀ Nàìjíríà ká tó wá mú wọlé Yorùbá. Ẹ rí pé ó tìkì díẹ̀ bákan. Bọ̀ máa fi sílẹ̀ fún yín ni so that ẹ máa lè enjoy ẹ̀ dáadáa. Bọ̀ kí n tó wá wọnú agbami ètò lọ́jọ́ títí òní. Brọ́dà mi àti sísà mi, ìyá mi àti bàbá mi, tó bá jẹ́ gbà àkọ́kọ́ tẹ̀yin kọ́kọ́ darapọ̀ mọ́ mi. Èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ títí yín náà? Ààyè ọpẹ́ á máa yọ fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé wa, lórí wíwà láyé tá wà láyé, lórí wíwà láàyè tá wà láàyè. Ọlọ́run Elédùmarè kò wá béèrè nǹkan méjì lọ́wọ́ wa. Ọlọ́pẹ́ ló ń jẹ òun, àwa dúpẹ́. Aláyọ̀ ayìn lógo, àwa mọ̀ lóore torí pé kí ni ààyè ọpẹ́ yọ. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni lẹ́lẹ́kejì, ẹ bá mi share ètò yìí sórí àwọn ìkànnì tí ẹ bá tó wà. Ibi ìbàyẹn lẹ máa ti gbóòótọ́ ọ̀rọ̀, la máa ti ń sojú abẹ́ ń kó, tá a dẹ̀ ń fi gbá kan bọ̀ kan nínú, táwa ọ̀dẹ̀ kì í rárá bú. Bó bá ṣe rí, òun ni àwa máa sọ. Kò dìgbà tá a bá pera wa ní pásítọ̀ tàbí ká sọ pé òjíṣẹ́ Ọlọ́run ni wá, ká tó sọ wípé àwa níbẹ̀rù Ọlọ́run, wípé a ní fear of God. Nínú ìwà, nínú ìṣesí, òun la máa fi mọ̀. Wí bẹ́ẹ̀ kò dẹ̀ sọ bẹ́ẹ̀, kán dẹ̀ bá ẹ̀ ń bẹ̀. Òun kan rí bẹ́ẹ̀ wípé bó ṣe rí nìyẹn. Òun la fi mọ ènìyàn Ọlọ́run, la fi mọ pásítọ̀, òun la fi mọ wòlíì. Ọlọ́run ò ní bà wá jẹ́ kó tó tún wa ṣe. Ọmọ ènìyàn ìwà ní tún wa dá ní agbára ní ọwọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa ọmọ Yorùbá àtàtà tí a nígbàgbọ́ wípé ó ti di dandan ká débi tá à ń lọ. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, ọ̀hún ní sí pẹ̀lú òkú ẹ̀. Bó bá ṣe lè wùn kó rí kó mọ, a máa débẹ̀ ní ìbọn ìgbà wo ni a mọ̀. Ọlọ́run nìkan ló mọ̀. Ìyẹn nìkan lọ́lọ́run fi ju ẹ̀dá lọ. Ilẹ̀ ọlá tó máa mọ̀ yín kó dàgbà àwọn weather forecast tó bá sọ fún yín pé òjò máa rọ̀ lọ́la. Tọ́lọ́run bá gbé bó ṣe ń ṣe dé, òjò yóò wá ní rọ̀. Oòrùn yìí á wá ràn tó jẹ́ wípé a fẹ́ jí òkú ọ̀run torí pé kí ni gbogbo nǹkan ti wà nínú àkọsílẹ̀ ẹ̀dá. Gbogbo bí ọ̀rọ̀ náà bóyá máa rí. Ó ti yé Ọlọ́run, ó yé Ọlọ́run jù wá lọ. Náà kí má bàa gbà wá ní àkókò púpọ̀ jù. Mo rí nǹkan kan lórí mo ṣe alábàápàdé ìròyìn kan. Ó wá ṣe mí ní kàyéfì wípé mo tún wá rí fídíò kan, ìyẹn náà tún ṣe mí ní àgbà kàyéfì. Mo tún wá rí mi náà tún wá ṣe mí lágbà kàyéfì wípé ọmọ eléegun, ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun. Òun lọ́rọ̀ Nàìjíríà. Kí ló mú àwa kúrò? Kí ló sọ wípé a fẹ́ kúrò? Torí ẹ̀ṣẹ̀ rí kó jáde lẹ́nu mi pé kí ló mú àwa kúrò? Ẹ bá mi ṣe àmì. Ẹ ló máa rí bẹ́ẹ̀, ó máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú gbólóhùn yẹn. Òjijì lọ́lọ́run yóò ṣe. Orí òjijì á wá wa rí. Orí òjijì á wá wa rí. Brọ́dà mi àti sísà mi bá mi ṣe àmì. Orí òjijì ni. Òjijì báyìí ló máa kanlẹ̀kùn. Ló máa ṣe fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Kí ló mú àwa wípé a kúrò, wípé a ti fẹ́ kúrò tàbí a ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà wípé a ní kẹ́ jẹ́ a pín. Tẹ́ ẹ̀ bá wá tiẹ̀ wá lè dá wa padà sí region. Ẹ jẹ́ ká pín. Bìkọ́ tó ní kálukú bá ní nǹkan ọrọ̀ ajé ẹ̀ tó bá lè wà lórí, tó bá lè láṣẹ lé lórí, tó ní kálukú bá ní ọlọ́pàá ẹ̀, tọ́lọ́pàá Ògùn state wà, tọ́lọ́pàá ti Ọ̀yọ́ wà, tọ́lọ́pàá ti Àbújá náà táwọn náà wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ. Oníkálukú á lè mójútó ìgbèríko ẹ̀. Oníkálukú á lè láṣẹ, ẹnu á tún á lè kò lórí so many things. Brọ́dà mi àti sísà mi, àwọn ìyà tó fi ń jẹ ìran wa ó pọ̀.
òun la ṣe dìde wípé àló ti di dandan táwa náà ó ní ọmọdé tí ò bá mọ̀ tán ó máa bá àròbá ní bàbá ìtàn àríbi tán ti so wá pọ̀ àrígbà tán sọ pé a lè jọ dúró papọ̀ ìpè tẹ́ bá dúró títí dìgbà báyìí tọ́rọ̀ yín ò bá wọ̀ gbogbo ẹ̀ náà la rí bọ̀ torí pé àwọn ayédèrú tó ń ṣe tó fi ń dè wá mọ́lẹ̀ tó ń fẹ́ fi jẹ́ a lọ òun ló pọ̀ jù ní báyìí ibi tó yẹ kó wá jẹ́ orí débi tọmọ ẹni tó yẹ kó wà lókè tó fi wá ń wà ńlẹ̀ òun náà mà rèé a máa tó rí nínú fídíò yìí báyìí sìn nàìjíríà tó fi ṣe giant Africa nàìjíríà tó yẹ kó máa pàṣẹ nàìjíríà tó yẹ kó máa produce nǹkan lóríṣiríṣi nàìjíríà ò rí nǹkan kan láti produce ojoojúmọ́ ni nàìjíríà ń wá ẹni tó máa produce wá igi ìṣáná tá a bá máa rà wọn kó wá láti China àwọn bìrìtìkó yìí náà tó kó wa lẹ́rú tó ń dè wá mọ́lẹ̀ àwọn tó sọ pé òkè ó tún ti yá ń sìn torí pé kí ni wọ́n rí wípé àtàwọn olóyè àtọba àtìjòyè àti pírẹsidẹǹtì ọ̀hún lè dánú rò ó àwọn pípù yàtọ̀ sí pé ká kóbọn lé wọn lọ́wọ́ kò sí nǹkan tán lè dá ṣe ọlọ́run ló ní ọlọ́run fi àwọn áfíríkà yìí ó fi ṣe gàrí tíra wa pé kọ́lọ́run kó wọn ó kó wa lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹrú gbogbo nǹkan tẹ́ wá ń sọ yẹn àwa ara lélẹ́yìí àwa ara ní tọ̀hún ó ti wá ń dohun ìtàn ó ti ń dohun wípé ẹnu yín lẹbọ ẹnu yín ní kinní kan ẹ kàn ń rojọ́ ni nǹkan tó máa àwa ti gbàgbà ná ìyẹn làwọn òyìnbó yìí ń ṣe fún wa ṣe bó wá kú pé ká wá jára wa gbà ká wá sọ pé no ọlọ́run ò dá wa pé ká wá ṣe ẹrú bó kàkà tí àwọn tó jẹ́ olórí tó máa fi ṣe ọmọ nàìjíríà the giant of Africa àwọn máa ṣe mọ̀ àwọn tó hàn tiẹ̀ wá tó yín rárá àwọn tó nàìjíríà torí ẹ̀ láì sọ pé ẹ jẹ́ a lọ ọlọ́run ṣàánú ẹ jẹ́ a lọ kán tiẹ̀ máa kà wá náà nínú áfíríkà lólóríire wípé àwọn kan wà Oòduà nation ni bí Yorùbá nation náà dẹ̀ la máa jẹ́ wípé olóríire ni wọ́n short ìwọ̀n within 5 years náà gbà báyìí wọ́n ti bẹ̀rẹ̀ in short táwọn eléyìí tó máa lo 15 years lórí àgbáyé àwọn gan máa fẹ̀gbẹ́ máa kẹ̀gbẹ́ lọ́dọ̀ China ni mo bá ọ̀la ìfẹ́ ṣe tán bá tú wa sílẹ̀ torí kàkà kí Nàìjíríà kó rojú kó ráyè fún wọn èpè kọ́ kó rojú kó ráyè mo sọ fún yín ṣe àkíyèsí ni mo pè wá ẹ jẹ́ kí bàbá wa ṣe náà bàbá wa ṣẹ̀ṣẹ̀ wọ ọbẹ̀ ni kí ni èmi ò ní kí bàbá wa máa ṣe Ọlọ́run á fún wọn ṣe ni ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ bọ̀ tí bàbá bá ṣe láfta 8 years ibo náà tún lọ àwọn wo náà fẹ́ gbé sílẹ̀ fún point táwa fẹ́ jẹ́ kájọ dìmú nìyẹn kí gbogbo wa jọ máa kẹnu bó bàbá wípé bàbá aláwọn ọmọ Yorùbá láwọn fẹ́ lọ kí lẹ fẹ́ ṣe kí lẹ lè ṣe fún wa ibi tó yẹ kájọ máa pariwo nìyẹn ẹ má pariwo wípé bàbá wa ló wà ń bẹ̀ náà bàbá yín ló wà ń bẹ̀ àní kó sọ Nàìjíríà di diamond tó bá gbé fáwọn ọmọ Haúsá wọn máa bàjẹ́ within 6 months ibo la tún máa padà sí ẹ wake up. kò ń ṣe pé àfẹ́ràn bàbá wa kò ń ṣe pé àní kí bàbá wa má ṣe bọ̀ bàbá wa ti débẹ̀ wọ́n ti nǹkan tó ń fẹ́ wọ́n ti rí bọ̀ nǹkan táwa náà ń fẹ́ ń kọ́ báwo náà ṣe lè yọ wá ń bẹ̀ báwo náà ṣe lè fílé wa lọ́wọ́ báwo náà lè bá wa rọ́gbọ́n dá sí i báwo lẹnu wa ṣe lè kò báwo ni iṣẹ́ ta ṣe báwo náà ṣe lè bá wa ṣe tó máa wá di 100%. iṣẹ́ ta ṣe tó ti wọ 30 sọ́sẹ́pà ti wà ní 50-50 báwo náà lè bá wa gbé èyí tó kù sí tó máa ta máa rí 100 yẹn ta máa rí gbà pẹ̀lú rọrùn. ẹ wo àwọn áfíríkà tó jẹ́ wípé wọ́n lédè kan náà ó ń sọ̀rọ̀ kan náà ó ń wọṣọ kan náà ẹnu wọn jọ kò ẹ wo aláwọn ayé ti jíǹsìn yìí nàìjíríà ló kù nàìjíríà wà lóko ẹrú wọn ṣe ló ń padà sẹ́yìn lójoojúmọ́ ẹ jẹ́ kí n mú ìròyìn yẹn wọlé èyí tí mo gbọ́ ní orí ìkànnì ìròyìn fẹ́lifẹ́li tv ló ń jẹ́ lórí youtube àti lórí facebook ẹ̀yin tó wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ máa kọ́kọ́ wo ìkànnì wọn ẹ bá wọn lọ subscribe ńbẹ wọ́n wà lórí youtube wọ́n wà lórí facebook náà ìròyìn fẹ́lifẹ́li tv ló ń jẹ́ ìròyìn fẹ́lifẹ́li tv òun ló ń jẹ́ lórí youtube ẹ bá wa lọ darapọ̀ mọ́ wọn ibẹ̀ lẹ máa ti máa gbọ́ bó ṣe ń lọ sí lóní fẹ́lifẹ́li lórí ìkànnì wọn ẹ ṣé gan ni. ẹni tó ti fìgbà kan jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa nàìjíríà
Yakubu Dogara ló ti gbé òṣùbà ràbàdẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí ààrẹ Tinubu ṣe yọ ẹ̀kún owó orí epo èyí tó kéde rẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbi tó ti sọ wípé ìgbésẹ̀ eléyìí tó fi ọkàn ìpè lótìtọ́ àti lódodo ni ààrẹ Tinubu ló ṣetán láti jẹ́jẹ́ àti láti mú ẹ̀jẹ́ ọ̀hún ṣẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti mú ìgbàdẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Dogara wá rawọ́ ẹ̀bẹ̀ sí Tinubu láti fojú àwọn ẹni ibi, àwọn afẹ́ajẹmáfẹ́ayó èyí tó ṣe ètèràbàǹdẹ̀ ti owó ẹ̀kún owó orí epo èyí tí wọ́n ti ná fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba lórí ọ̀rọ̀ epo bẹtiróòlù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Yakubu tó sọ̀rọ̀ ọ̀hún níbi ẹ̀sìn ìdúpẹ́ kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Kaduna lánàá ti ṣe ọjọ́ àìkú. Níbẹ̀ ló ti tẹnumọ́ wípé lótìtọ́ àti lódodo ó fi hàn wípé Bọ́lá Ahmed Tinubu aṣíwájú rere ni, pẹ̀lú bó ṣe jẹ́ wípé kò fi èdè, ẹ̀yà tàbí ti ẹ̀sìn ṣe o, pẹ̀lú bó ṣe yan àwọn lọ́gàálọ́gàá sẹ́nu iṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ènìyàn eléyìí tó kó tira tó bá ń ṣiṣẹ́ pọ̀ lọ́wọ́ báyìí. Lákòótán nínú ọ̀rọ̀ Dogara, ó ní Tinubu yẹ lẹ́ni tó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa gbóríyìn fún, kí wọ́n sì máa fi àdúrà kí wọ́n fi máa tì ní ẹ̀yìn. Ẹni tó jẹ́ ajẹ́lẹ̀ alámòjútó láti orílẹ̀-èdè United Kingdom sí orílẹ̀-èdè wa Nàìjíríà, Richard Montgomery Ouma ló ti sọ di mímọ̀ báyìí o wípé orílẹ̀-èdè United Kingdom èyí orílẹ̀-èdè Bìrìtìkó ti ṣetán báyìí láti nawọ́ ìbáṣepọ̀ èyí tó lọ́rìn pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n ṣe gbọ́ ibi tá à ń lọ gangan ní iléeṣẹ́ ilé ìtàn ọkọ̀ sọ yẹn, wọ́n ṣe kinní kan epo, wọ́n ṣe kinní kan ẹnjíníà bá mi fọwọ́ ọ̀dẹ̀ ni, mi ò ní kankan lò nínú yẹn, torí owó epo tán yọ, owó epo tán láwọn ó ń fi ara wọn ní, wọ́n dẹ̀ ti mọ nǹkan tán fẹ́ ṣe, ó ti wà lórí tébù wọn. ìsìnlẹ̀ pé bóyá gbà tí bàbá débẹ̀ ni, Buhari ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé déètì báyìí bàbá dé bá ní, gbogbo nǹkan tán fẹ́ ṣe ti wà lórí tébù, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Àwọn náà lọ mẹni tó kàn, àwọn náà mẹni tó ń gbé fún, àwọn náà dẹ̀ lọ mẹni tó máa padà síbẹ̀ náà, gbogbo èyí tó ń ṣe wọ́n jọ mọ gbogbo ẹ̀ ni. Bàbá kan wá lè yan èèyàn láwọn tó fẹ́ bá òun ṣe ìjọba, bò irú eléyìí ń sìn, ó yẹ káwọn náà mọ̀ wípé ìnira kí ló fi yàtọ̀ sí ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, ìgbà tó ń fowó ra owó, kí ló fi yàtọ̀ sí yẹn pẹ̀lú nǹkan tó ń ṣe ń sìn. Ìnira ń bá àwọn èèyàn gan, àwọn èèyàn ń dààmú gan, àwọn èèyàn ń sunkún ara náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn. Bí ààrẹ Tinubu bí ò bá tí yan àwọn alákòóso ohun gbogbo tí wọ́n nílẹ̀ ní ìpamọ́ èyí tó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kò tí ì lè bẹ̀rẹ̀ rẹ̀ báyìí o. Wọ́n wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ìgbésẹ̀ láti yan àwọn alákòóso èyí tí ó bá ṣiṣẹ́ pọ̀. Lára nǹkan tí Richard tó sọ, ó ní nǹkan 6 èyí tó jẹ́ gbòórìn, èyí tó tóbi tó sì jẹ́ nǹkan tó dáa tí ó mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà àti ìfẹ́ tó lọ́rìn pẹ̀lú orílẹ̀-èdè United Kingdom. Òun ló ti wà nínú àpò àpamọ́ orílẹ̀-èdè ọ̀hún, ṣùgbọ́n tí wọ́n ń dúró de ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè yan àwọn alákòóso. Wọ́n ní gẹ́lẹ́ tí Tinubu bá ti yan alákòóso báyìí, ìdúró sí ìbẹ̀rẹ̀ sí mọ́ o. Wọ́n ní gbogbo ohun tó dáa èyí tí wọ́n ti nílẹ̀ láti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Richard tó sọ̀rọ̀ òun nílùú Àbújá lásìkò èyí tó ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń sọ̀rọ̀ òun fún àwọn akọ̀ròyìn níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí wọ́n ṣe fún nílùú Àbújá lópin ọ̀sẹ̀. Ẹ̀wẹ̀ nínú. Kò sí nǹkan kan tó dá ńlẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí tán fẹ́ kó wá fún wa. Wọ́n wà nídìí nǹkan tó wó yìí tó fi bàjẹ́ débi tó dé yìí. Torí pé kí ni, táwọn bá ń kó £1 million, tó bá ń kó £100 million bọ̀ ní Nàìjíríà, á lè tó owó tó jẹ́ wípé ó ra gbogbo Ọ̀yọ́ state papọ̀ lẹ́ẹ̀kan náà, torí pé owó yẹn ó ti fọ́. Táwọn bá kówó díẹ̀ wá, ó máa di ×10 fún àwọn tó bá gbé dé Nàìjíríà. Gbogbo ara nǹkan tó fẹ́ wá ṣe leléyìí. Now ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀,
ẹ jẹ́ kí n wá gbé fídíò yìí wá kóun wá bá wa fọ́ gbogbo àwọn nǹkan yìí kó wá bá wa fọ́ sí wẹ́wẹ́. Kí ni gbogbo atótónu mi yìí, bọ́dà mi àti sísà mi, ìyá mi àti bàbá mi? Ọ̀rọ̀ Yorùbá nation òun ni kẹ́ jẹ́ ká máa pariwo fún àwọn èèyàn. Yorùbá nation ò kú o, ó kú tì. Yorùbá nation kò ṣe kí ni, ó kú tì, kò kú bó ṣe lè hùn kó mọ. Torí pé kí ni, tá bá ju kinní kan sílẹ̀ ní gbagba, ìkinní kan náà ló máa fi lélẹ̀. Nàìjíríà èpè kọ́, bọ̀ ká gbàdúrà pé ká rí tiwa ṣe, bọ̀ àwọn tó ń rí tí wọ́n ṣe ń kọ́, àwọn tébi ń pa ń kọ́. Brọ́dà mi àti sísà mi, a ní ká máa bẹ̀bẹ̀, ká máa rawọ́ ẹ̀bẹ̀ ní wípé a ní Tinubu tó bá débẹ̀ yìí, bóyá táwa nìkan tá bá sọ pé à ń sọ̀rọ̀ Yorùbá nation yìí, for example sí bóyá ó lè gbà wá ní bíi 3 years, bóyá ó lè gbà wá ní 5 years, bóyá ọlá wípé ìjọba Tinubu tó jọmọ Yorùbá wà ń bẹ̀, bóyá lòun lè fi ṣe gàrí tíra wa, kó lòun lò sí wa gẹ́gẹ́ bíi sábàbí. Ariwo yẹn ni ká máa pa wípé bàbá Tinubu bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Yorùbá nation làwọn fẹ́ lọ. Má ṣe tí kún wípé no, ní o má ṣèjọba, a kàn ní kó bá wa yẹ fáìlì wa wò ni. A ní o bá, bóyá ẹ tẹ́ bá gbọ́ mi, tọ́rọ̀ mi bá make yes yes, ẹ bá mi ṣe yes yes sí pé ti bàbá Bọ́lá Ahmed Tinubu, ní o má ṣèjọba. Àmọ́ bẹ́ni tó kú ṣe ń rìn, wọ́n lè sọ pé wọ́n pàdé ẹ̀ Sókótó tàbí wọ́n pàdé ẹ̀ ní Calabar tó dẹ̀ ti kú lÉkòó, tàbí ẹni tó kú ní Port Harcourt kan lọ́n pàdé ẹ̀ ní Àbújá. Ẹ má jẹ́ ká relax, ẹ má jẹ́ ká wò wípé ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Nǹkan ti wọ́n ti, àwọn tó sọ pé Nàìjíríà, bàbá bá Buhari ó lóun á ba láti top to bottom ni, ó ti bá dé bottom. In short, kó fún bàbá Bọ́lá Ahmed ní 20 years. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń rí, preamble tá à ń rí, warm up ló ń ṣe. Gbogbo àwọn òyìnbó tó ń wá láti Amẹ́ríkà tó ń wá láti kinní kan, àwọn fẹ́ wá bá wọn. Àwa fúnrara wa, a lè dá ṣe nǹkan, a lè dá, a tóbi tó láti dá orí rò. Gbogbo àwọn tó ń pè bọ̀ tó máa jọ sáìn gbogbo contract náà fẹ́ jọ sáìn yìí. Àìgbá wa ẹni kí bàbá kò sí nǹkan tó dáa tó ká dá dúró. Ẹ jẹ́ kí n play fídíò yìí ká fi ṣe àfikún àwọn nǹkan tí mo sọ sílẹ̀ yìí. In which kind of country will you want your children to be? This is the question. It is not about you and me. It is about them. This is intergenerational. After we have elected them, you'll then see them sending their arrows ahead. You'll see Bill Gates come and meet your president. You'll see Tony Blair come and meet your president. You'll see Macron come and meet your president. You'll see all of them. And then they will never admit, but they'll be told, if you want money in agriculture, behave this way. Yeah. If you want money in this area, behave this way. Okay. They will never tell that to the Chinese. They will never tell that to the Indians. They will never tell that to the Vietnamese. They will never tell that to the Koreans. But in Africa, they tell us. Yeah. That is why, as I speak to you now, under this new scramble, the IMF and the World Bank are back, telling you who to hire in your universities, what to sell and what not to sell. It is a sad situation. So today, as I look at Africa in that new scramble, the Chinese are here, the Turks are here, the British are here, the French are here, the Qataris are here, the Americans are here. This time round, they are so subtle that we don't even recognize them, but they control us. What are we going to do about it? In order to develop, we must do something. It has also been demonstrated that it can be done. I've traveled across this continent and I've seen that development is possible. You go to Rwanda now. They are demonstrating that it can be done. Go to Kigali now. See what they are doing in the health sector in their own small way. See how they are collaborating in the area of mobile telephony in their own small way. It can be done. I've been to Botswana and I've seen what they are doing in their own small way.
I've been to Mauritius, see what they are doing in their own small way. And they do not have the resources that other countries have. And I'm giving these examples to say that indeed it can be done, and it can be done within the continent of Africa. So what we must do is to begin to pull together. We have 55 telephone access codes. Nigeria 234, Ghana 233, Kenya 254, Tanzania 255, Uganda 256, Zambia 260, Zimbabwe 263. How can we, in this day and age, you cross into Benin, you cross into Togo, you cross into Guinea-Bissau, you have a different internet connectivity. Why can't Africa have a single satellite and a single telephone code, so that when I travel from Mogadishu in Somalia to Dhaka in Senegal, like the Chinese do, like the Americans do, like the Indians do, we can have the same, because communication is critical to development. And I'm saying this, part of my agenda is to prick your conscience with live examples, that you may go out there irritated, but irritated to do the right thing. And I'm suggesting that indeed, when we talk about development, this is what we must do. Is Africa conscious of her state? Yes, Africa is conscious. This is what makes me happy. That after all these analysis, it appears to me that Africans have now recognized that going forward, we can only defeat the conspiracies, we can only have development as we are talking about it by working as a team. It is only through industrialization that we are going to be manufacturers in all sectors. Make unity attractive. Because if you don't make it attractive, we will separate, and that will make us weaker. You are here, maximum 40 years, you will have gone upstairs. But after 40 years, in which kind of country will you want your children to be? This is the question. It is not about you and me. It is about them. This is intergenerational. Africa must change. Africa can change. And it can only change if we change our minds. And our minds we must change. Yeah, brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi. Ṣá gbọ́ ọ̀rọ̀ la gbọ́ yẹn. Bó kékeré la gbọ́ nínú eléyìí o. Kẹ́ wá wo bí tán ti break it down fún wa. Àní Yorùbá nation nìkan. Kóníkálukú lọ láyé ọ̀tọ̀ọ̀tọ̀, ó nìkan ló lè la Nàìjíríà. Bọ̀ ìgbà wo ló jẹ́? Brother mi àti sister mi ò mọ̀. Gbogbo èyí tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá mi fi comment sílẹ̀. Bóyá ó mú yes, bóyá ó mú no. Bóyá nǹkan tẹ́ni yìí sọ àti nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn olórí wa. Do as I say, gẹ́gẹ́ bí Dúpẹ́ Onítìrí, bó ṣe wá bá wa lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá nation, tó jẹ́ pé tó bá ti ṣe do as I say nìkan, òun nìkan lọ́mọ dáadáa. Gbogbo àwọn òyìnbó táwọn president tó wá ń kí, tó wá ń sọ pé àwọn fẹ́ bá ṣe business papọ̀, àwọn máa láwọn fẹ́ kówó sílẹ̀, bọ̀ lẹ́yìn ìgbà táwọn bá kówó sílẹ̀, ṣe máa ṣe nǹkan táwa náà fẹ́. Ṣe máa fún wa nílẹ̀ níbí báyìí, ṣe máa lè jẹ́ ká wà nǹkan tó wà nínú ilẹ̀ yẹn, ṣe máa lè jẹ́ ká kó lọ nígbà tó wù wá. Ṣé pé ká dúró ká fòdọ́wọ́ torí pé bàbá wa ló wà ńbẹ̀, ká rọra máa wò ní tiwa. Tó bá dọdún mẹ́jọ tó bá gbé fún Fúlàní, ká ẹ̀ṣẹ̀ tí wá máa sọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ẹni tí àṣẹ wà lẹ́nu ẹ̀, a gbọ́dọ̀ fòdọ́wọ́. Yorùbá nation ó kú tì tó rárá ni àwọn èèyàn. Àwọn bàbá ń ṣiṣẹ́ lọ, àwọn bàbá ṣiṣẹ́ àti rí pé wọ́n ṣiṣẹ́. Buhari náà ìgbà tó débẹ̀, ìgbà tí Buhari débẹ̀, gbogbo Ọlọ́run ó máa ṣe o, ìṣọ́ta dúpẹ́, ìjọba Goodluck Jonathan, ìjọba ẹ̀ ò tiẹ̀ dá, Ọlọ́run ló lè lọ, ó yẹ kán arrest ẹ̀ ni. Ètò lè tún wá ṣe fún wa nǹkan, kí ló yẹ kán ṣe fún bàbá Tinubu? Ó yẹ kán lọ fi ẹ̀yìn ẹ̀ kán lọ fi ti àgbà ni. Kò yẹ kán arrest òun, ó yẹ kán lọ fi ẹ̀yìn ẹ̀ kán lọ fi tàgbà ni. Ẹ jẹ́ ká sáré wo fídíò eléyìí, kẹ́ wá fi ọwọ́ lẹ́rọ̀, kẹ́ wá ṣe tíì or coffee, kẹ́ ṣe síwájú, kẹ́ wá gbọ́ wípé Nàìjíríà, kẹ́yìn máa imagine, kẹ́ máa fi sínú comment ńbẹ̀,
pẹ̀lú nǹkan tán break down sílẹ̀ yìí bóyá ó yẹ ká kúrò ní kíákíá o tàbí ó yẹ ká ní sùúrù o another 8 years o bóyá ká máa bẹ bàbá wa o kó fojú àánú máa wo nǹkan táwa ń ṣe yìí o ẹ jẹ́ ká sáré lọ wo fídíò náà ó pọ̀ ó gùn díẹ̀ kékeré bọ̀ ẹ jẹ́ ká wò ẹ máa rí wípé aláwọn Áfíríkà tó yẹ káwa máa là lójú àwọn Áfíríkà ìgbà yẹn tí Nàìjíríà ń wò gẹ́gẹ́ bíi pé wọn kì í ṣe èèyàn ó dàbí pé àwọn gan ló máa wá padà wá mú Nàìjíríà kúrò nínú oko ẹrú ẹlẹ́ẹ̀kẹfà tán wà yìí gan ẹ jẹ́ ká wọnú agbami lọ. mi ò kò sí volume bẹ́ẹ̀ o àgbọ̀ nǹkan kan o no volume. Did you hear what just happened in the country of Chile that sent shockwaves across the financial markets? No, probably not. The West. No. Did you hear what just happened in the country of Chile that sent shockwaves across the financial markets? No, probably not. The Western media, of course, hiding that from you. We'll get to that in a minute. Did you hear what Africa just did to the United States dollar? No, probably not. The Western media is also hiding that from you. Did you see what Russia just did to the United States hegemony at their huge conference in St. Petersburg with more than 20 African nations attending? They said, no more American dollar. Enough is enough. No, you didn't see that on CNN because the entire American media infrastructure is corrupt and only concerned with one story, the indictment of Donald Trump. Today, an indictment was unsealed, charging Donald J. Trump with felony violations of our national security laws, as well as participating in a conspiracy to obstruct justice. We are witnessing the greatest financial upheaval in almost 100 years, and they care more about Trump having a box of documents in his house. What about the classified documents in Biden's garage next to his Corvette? And by the way, my Corvette's in a locked garage. Okay, so it's not like you're sitting out in the street. Shut up, don't ask any questions. You're not allowed to ask any questions. Because it's all a distraction from what's really happening. The Western media is pretending that everything is fine, but it's not. Almost zero coverage of what I'm about to show you. The unipolar order, dominated for decades by the United States, is crumbling right before our very eyes. And let me tell you, it's not just some abstract concept, something that's being written on white papers. No, it has real consequences right now for every American who has money in a bank or is concerned about their family's future. First, let's talk about Africa. Something astonishing happened this week. Kenyan President William Samoei Ruto speaking to Parliament, announcing that Kenya would start trading in local currencies and not in the US dollar as they have been doing for decades. Holy smokes. The cracks are forming. Watch the standing ovation that he received from this speech. From Djibouti, selling to Kenya, or traders from Kenya selling to Djibouti, have to look for US dollars. How is US dollars part of the trade between Djibouti and Kenya? Why? And we are not against the US dollar. We just want to trade much more freely. Let us pay in US dollars what we are buying from the US. But what we are buying from Djibouti, let's use local currency. For far too long, the vibrant and resource-rich continent of Africa has been tethered to the United States dollar. But guess what? Africa is waking up, and it's moving away from the dollar faster than you can say economic independence. They have been kept under the thumb of the West for centuries. African nations are now suddenly embracing regional integration. Their neighbors, seeking to reduce their dependence on external currencies. Goodbye US dollar. And just this week, a Zambian politician spoke about how the West has been exploiting and raping Africa for centuries. And Africa is now demanding autonomy. They feel that Russia and China are trusted partners in that endeavor. Just a few months ago, we had a democracy summit in Zambia where it was basically a Western and a US-led conference to draw back cooperation with both China and Russia for the African continent. They want to always dictate to us who our friends should be, who Africa should cooperate with. And they're willing to topple governments, to assassinate our leaders for this. Wait a second. Is that fake news, what she just said? The United States has been toppling governments in Africa in order to exploit them? Really?
That sounds fake. I didn't hear about that on Anderson Cooper's show on CNN. Oh, wait. Yes, it's 100% true. In fact, the list is even too long to count. But here's just one example. This is Patrice Lumumba. He was the first prime minister of the Democratic Republic of Congo, and he was that leader for about 4 months, from June until September 1960, before he was killed by the West. Yes, the West assassinated him. Do you know what nefarious things he did to deserve to be killed by the West? Well, he was elected on a platform of keeping Congo's minerals and commodities for itself, instead of having them raped by the West. He even told the Western governments, he said, quote, "We are no longer your monkeys." Yes, he said that. He told the West to get out of his country, get out of our mines, get away from our minerals. These are our minerals. The West shook its collective head and said, "We hear you. Yeah, we hear you." But they didn't leave. The Western powers stayed in his mines. He begged the United Nations for help on top of it. They ignored him. Then Congo went to the Soviet Union for help. And guess what? The moment that happened, the CIA swooped in and helped assassinate him. Along with the Belgians who were occupying the mines in the Congo, they worked together and took him out. So see how this works? Then the United States installed a puppet government, and the rest is Congo history. I could go on in Egypt and Somalia and Sudan. We'd be here all day. So is it any surprise that unipolar order is crumbling? The bullies are getting bullied themselves? Africa is watching international support moving away from America to China and Russia, and they are making a decision. They want to keep their sovereignty. They want to keep their own minerals, their own resources. Now, that very same politician from Zambia says, we're tired of being exploited. Akende Mamembe Chundama is her name. She says Africa has learned its lesson and is looking elsewhere for support. Africa is a hub for natural resources. It has always been for the West. And now Africa has multiple options. Africa doesn't have to succumb to a bad deal that we get from the Western countries. Africa has choice now. We're moving to a multipolar world, and it's very clear that Africa now has many options. Cooperation with the West is not our only option. BRICS is opening doors for the African continent to say that even when it comes to financing, when it comes to infrastructure development, when it comes to a future for Africa, we've got different options today. So this doesn't sit well with the West. But perhaps the biggest lightning bolt came from the country of Chile, which sits on a mountain of resources, particularly lithium, which is needed for just about every rechargeable battery-powered vehicle in the world and pretty much everything we're currently using in the year 2023 and beyond. Chile has the largest reserves of lithium in the world, and they've been exploited for years. And not anymore. The government announced the nationalization of their lithium production. They took control of it, and they took it out of the hands of Western governments that were looking to exploit it. The price of lithium then skyrocketed as a result. Chile is doing what Africa is doing. The tug of war between the East and the West is real. And it used to be just the United States dollar, so it was an easy pick. You just went along with the United States because there was no other player in town. Not anymore. Now there are multiple players and multiple choices. Chile's nationalization of the lithium market marks one of the biggest events in the deglobalization resource commodities wars since they were underway, because countries do not want to sell their natural minerals for low prices in exchange for American protection. Hey, we'll sell you our minerals for cheap, but you've got our back. Your weapons, right? That's what the United States does. We'll protect you with our weapons. Now countries have a choice. Stay with the people that assassinate their leaders, exploited their minerals, force them to use a US dollar to settle transactions, or the alternative. And right now they're choosing the alternative. So will they get screwed over again by the alternative? Well, time, of course, will be the ultimate truth teller in that. And we will see whether the alternative is any better than the Western governments that have exploited them for decades. So that's the news update part of the video. Now I want to tell you about today's sponsor, which is tied directly to the demand for lithium worldwide. And that company is Lithium One Metals. Now, as Chile nationalizes its lithium and takes control, North America right now is scrambling to produce their own lithium. And Lithium One Metals has a promising lithium project in Quebec, which is quickly becoming the #1 hub for lithium mining in North America.
You see, the Biden administration passed something called the Inflation Reduction Act, which we all know was a joke, right? It doesn't actually decrease inflation at all, but what it does is actually carves out billions of dollars for green energy companies to install solar, batteries, charging stations, and all manner of green energy components. And it gives billions of dollars to companies that can build this green infrastructure in the United States and also Canada. Canada's approach has been to work with friendly nations to develop supply chains. Of course, the US is the leading partner. We're hearing now that the US has actually been approaching Ontario mining companies to discuss a possible investment. Of course, they're anxious, the Americans, to secure supplies of crucial minerals such as lithium. Yes, right now there is only one lithium mine in the United States. That's it. There's only one near-term lithium mine in Canada, featured on the news last month. For now, preparations are underway. But this time next year, this site could be one of the only productive lithium mines in North America. That's insane. And the company that I'm talking about is about to start drilling right there in Canada in these highly sought-after regions that she was just talking about. Lithium One Metals has a ticker symbol of LOMEF, and it's trading at a very cheap 34 cents a share right now. Now, over the past month... Brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, we are no longer a monkey, especially àwa ọmọ Odùduwà, àwa ọmọ Yorùbá, torí ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ sókè, torí ẹ̀ la ṣe ń sọ fónílé tá à ń sọ fàlejò wípé Yorùbá nation kò lè kú láéláyé. Àwọn ìlú tó yẹ kó jẹ́ pàwá ló yẹ ká wake wọn up, àwọn náà ń wake àgbáyé up ń sìn wípé we are no longer a monkey anymore. Òun dẹ̀ ní Nàìjíríà làwọn sì ń jìn sínú kòtò wípé àní monkey ni wá. Tí ò bá sí yín, a lè rí nǹkan kan ṣe. Tí ò bá sí yín, a lè ṣe epo. Tí ò bá sí yín, a lè ṣe omi. Tí ò bá sí yín, a lè ṣe agriculture. Tí ò bá sí yín, kò sí nǹkan kan tó lè tó eku ò lè ké bí eku, ẹyẹ ò lè ké bí ẹyẹ. Ní ibi tí àwọn tí hàn tó wa, tí hàn tó Ọ̀yọ́ state, tán ti ń gbara wọn sílẹ̀, tán ti ń sọ fún àwọn tán kó wa lẹ́rú yìí pé ẹ stop ẹ̀, a kì í ṣe ẹrú yín mọ́. Ibi tẹ́ fi wá sí, a ti kúrò ńbẹ̀. Brother mi àti sister mi, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Kò sí nǹkan kan nínú nǹkan kan bí òun ṣe wípé nǹkan ẹyọ kan ṣo tó wà nínú ẹ̀ ni wípé Yorùbá nation kò dúró. Kẹ́nu wa kókò, àwọn tí àwọn omi ìnira tán wá kó lọ, ká padà bọ̀ ká má pariwo. Kí bàbá kó máa gbọ́ ohùn wa wípé àwọn tán láwọn fẹ́ Yorùbá nation yìí, ọ̀nà bó mo lè gbà láti fi help wọn. Kán má rí torí pé wọ́n rí ariwo wa, wọ́n gbọ́ igbe wa, òun náà ṣe rán wa wá, kán wá dìbò tó kán rán wọn wá, kán wá dì wá lọ́wọ́ mú. Bọ̀ ẹ jẹ́ ká padà kí ariwo yẹn kó máa lọ, kán mọ̀ wípé yes, ó kú tì. Ó kú tì, àmọ́ ibi tọ́lọ́run, àmọ́ ọ̀nà àrà tọ́lọ́run máa gbà fún ìrìn àjò wa yìí. Kí Ọlọ́run kó jẹ́ kó ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo àwọn tó ń sọ wípé bàbá wa ṣáà ti débẹ̀, ọmọ wa ṣáà ni, lọ́mọ wa ò débẹ̀. Kí ló máa ti ẹ̀yìn ẹ̀ yọ òun gangan ní kẹ́ máa jẹ́ ká máa rò. Ọdún mẹ́jọ máa tó pé ibo ló máa tún forí ṣánlẹ̀ sí. Èló lẹ̀ ń ra epo, èló lẹ̀ ń ra oúnjẹ tẹ́ ń jẹ, èló lẹ̀ ń gbà ní sálárì gangan. Ẹ má jẹ́ ká wo èní. Tán bá tiẹ̀ ní ká gbélé ayé bí ìgbà tó jẹ́ pé ilẹ̀ ọ̀la ò ní mọ́, but still yet náà Ọlọ́run ló ní làákàyè lòun bá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fojú máa wo sàásùn iwájú wípé kí ló lè ṣẹlẹ̀ lọ́la tàbí kí ló lè ṣẹlẹ̀ ní ọ̀túnla. Òun la ṣe ń ké toto, òun la ṣe ń pariwo, òun la ṣe sùn, la ṣe wo wípé ẹ jẹ́ ká padà sójú kan. Àwọn tán láwọn gbé 1 million wá máa dá, wọ́n ń dá wa dúró de ọdún mẹ́jọ ni, wọn ò fẹ́ kán gbọ́ ariwo wa ni. Àwọn eléyìí tán dìde tán lọgun wípé yes, àwọn òyìnbó yìí tán ń ta wọ́n láyà wípé ẹ padà síbi tẹ́ ti wá, àfowó yín ṣe business mọ́, owó tiwa ti tóra wa láti fi ṣe business. Gbogbo àwọn olórí wa tó wà ńbẹ̀, náírà díẹ̀ ló ń ní nínú account, domiciliary account wọn, òun ló lọ, owó tán ní ńbẹ̀ ju owó tán ní náírà lọ. Dọ́là náà fi ń ṣe business ní Nàìjíríà ń sìn.
ìgbà wo la fẹ́ kúrò nínú oko ẹrú? Ó kù sọ́wọ́ èmi àti yín. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kan ń gbọ́, afẹ́fẹ́ ló ń gbé lọ. Brother mi àti sister mi, ẹ má jẹ́ ká wo fídíò yìí báyìí. Àwọn nǹkan tó jẹ́ pé tá bá jókòó, tá bá digest ẹ̀ dáadáa, tá bá fọkàn bá lọ, a máa rí wípé ibo làwa wà, ibo là ń lọ. In the next 8 years, ibo ni ọ̀rọ̀ wa, ibo ló lè já sí ní ọ̀rọ̀ Nàìjíríà yìí. Ìyẹn la ṣe sọ wípé by fire by thunder ṣe ó dandan ká lọ. Gbogbo àwọn tó ń dẹ̀ ń fà wá sí àwọn tó ń fà wá sẹ́yìn, a bẹ̀ Ọlọ́run kó bá wa máa yí wọn lọ́kàn padà. Tán bá wá kọ̀ wípé àwọn ò yí kàn padà, Ọlọ́run á fà wọ́n lé ẹ lọ́wọ́ o. Torí àwa ò ní agbára tó Ọlọ́run. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, òun ló sì lè ṣe ohun gbogbo. Òun ni ọba tó ń jẹ́ ọba, òun ni ọba tí ò yígbò padà. Kí Ọlọ́run wá wọlá wàhálà ìlágùn wa, ìdààmú wa lórí ìrìn àjò yìí kó má já sásán. Gbogbo èyí tá bá wá fojú ọwọ́ ṣe, k'Ọlọ́run má jẹ́ a fi ẹ̀yìn ọwọ́, k'Ọlọ́run má jẹ́ ká fi dànù. Ìyá mi àti bàbá mi, mo kí yín pé ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. A kú àdúró tí àwọn ìran wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa ní orí ìkànnì, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby's Talk Show. Àyè ọpẹ́ ayọ̀ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bí báyìí la máa fi àtàgbà ètò tì sí ní ọjọ́ títí òní. Ẹ̀yin tí ẹ bá ṣe alábàápàdé ètò yìí, ẹ bá wa share. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ bá wa subscribe sórí orí ìkànnì yìí. Anytime tá bá ṣe program, tá bá ti download ẹ̀ gbàm báyìí, ẹ̀yin lẹ máa kọ́kọ́ rí notification. Ẹ ṣé gan ni fún ẹ̀yin tí ẹ ń bá wa fi comment sílẹ̀, fún ẹ̀yin tẹ́ ń bá wa like ẹ̀ náà, a dúpẹ́ lọ́wọ́ yín, a mọ̀ ọ́ lóore. Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kọ́kọ́ ọ̀rọ̀ mi náà, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣì wí, ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Bí báyìí la máa dúró sí ní ọjọ́ títí òní. God bless you. Ayọ̀ ọpẹ́ ayọ̀ fún wa lágbára Ọlọ́run. Bye for now. One love. Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait. Contact us today to schedule a viewing and make your move into our serviced apartments. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.